폭탄 그리고 이렇게 하고 자기 나와 c'est niqué. Si ça, ils ont sauvé un gars là pour personne. Say anything, say, are they jobless unlike him? Or unlike you people? Ah ah. Hey, you want to back a bacala and go be a baka? I want our jobless. Where? Who said Jolo? Where? Anybody look who are allowed you go on? No. Hello? Talk with it. Jats are bad. For anyway, what is increasing rent after 1.5? Oh, no, it is 2,500. Oh, no, it is 2,500. Oh, it's any problem. Oh, it's any problem. Go. So now, every three months, if I'm a few, I won't know. She adjo central bank ni abeti rogbo life week lori lori aye wa ni wo be landlord u jim tra kankan ra o eni olorun ba gba ile lowo mi ti gba ile lowo re yan o ile ro nko e eni wo mu e lori o e wo be a se chief tenant of this house n fe ba landlord ni gbolo hun pele chief tenant ah ise wo be landlord ma ja ile hun o prosecution ro wa o ati kekere ro mi ti sa kuro nle wo be landlord u jim tra kankan ra o owo ro fi kowo lere ti poju o ah everything ti ni mo ti math ma kowo le se ona fun ran gbadon yodan ki se le wa landlord gan ti gan ti po o se je pe yin nkan ni e ma fo okowo lo lo so osu se were se yin fe sori buruku ni je awa di call awa nu gogo street you see this man eh na je iko yin dey use our money do you see here you see nigga my father's fish o. If you don't mind your speech, can I call my jail? Eh? Well, let me know for them, baby landlord. When me, I did America, United States of America, where I did tell them so, see ya? We know they do them like this. Well, like, every day I go to increase them for money. Wait till me here for you. You see? Wait till! You see? Really? I'm going to get on verse. I'm going to give you more. Hey! Daddy! What's your ass, sonny? What are you visual? You cannot do anything. Shabby, we go to answer for you now. Or till a film. Ko han lara yin e ma we ma ko ma ba yin yi lo sari nko ti wo mo ni pe baba e lo ma fo mo gogoro sari bi bo se wa I am a very very normal person mo gbo ti no teyin o tan fo e paro so e kan le paro bi olore buruku ni so ati ja yin e ma ko wa I know get a percent she know your story continue you know continue when continue I don't come I don't come before say so I know they get a percent well I know best you wanna the god tell is sorry yeah o je be bere question ko lowo yin kini kono landlord wa ologoro yen to fowo ko wo na yen so pe yin sa tori ko pe mi o e wo bi bayi mo je so emi temi ko si nkan to kan mi o fowo ko wo na o ko fowo ko wo na o ko ko emi temi ni pe mi ngba to so 1,500 gan o si n ro mi lara lati san ka ma so pe wa gbe lati 1,500 lo sori 2,500 ko sobo kan ni dere gugu obo dede lo ti gbon emi o lo kan wo kan ti fe san mo se wa mi o le sanwo yen be mi se wa yi elegun o le sanwo le ke mi lo ma bi ni lo eh emi temi o tara temi mo mo mi mo teni ayin to ku emi o le san temi e so mu aba e ko mo to se o mi o won kan to da kiri o e do mo te jo se o ke ba fa were lo lo ate ri gbon ate mo te Baba landlord oko re mi mare. Baba. Ah, nitori ona legbe gota. Baba landlord. Legbe gota. E mo ma ni. Soju mi to mi je ni. Legbe gota to run bayi baba. Baba. Ah, ore mi anko. Thank you.
ṣiṣẹ́ ni. Ọdẹ, ẹ ti fẹ́ kú sí gọ́tà. Ọdẹ dìde. Ọdẹ, ọdẹ. Bàbá láńlọ́ọ̀dù ẹ̀ dìde. Ọdẹ, ẹ ti pọ̀. Mami, o fẹ́ ká sọ, ẹjọ́ ṣe ń tan mi, ẹjọ́ fún mi lọ́mọ méjì. Ẹjọ́, ẹ ṣe máa. Ọmọ mi ẹ pa mí. Ọkọ mi, Adé, Adé dìde. Yá! Kàrí sọ mi sínú kú. Bàbá mi, bàbá mi ni mo. Papa mi ti mú wa, ayé òkè. Adé mi ló dé tó ń yé mi mọ́. Kí ló ṣe ẹ̀ lóò ṣe é kú? Ẹ̀jẹ̀ bá mi dì í mú ẹ má lè kọjá sí kọjá. Ọkọ mi má ṣubú. Tàló, a gbé iṣẹ́ ló kù táwọn olójó kan sọ̀ láàrin mi bá. Ọkọ mi èmi ni ní ṣe lóṣù. Ọkọ mi dìde. Ẹ̀rọ. Bàbá, ọkọ bàbá láńlọ́ọ̀dù gan àfi ṣe ni. Ẹ̀yà wèrè ni, sọ́rọ̀ yìí ti burú ni. Ọkọ mi jẹ́ máa ṣubú, jẹ́ kó máa lo ní. Jẹ́ kó máa lo ní. Kí lọ́kọ̀ọ́yìn pẹ̀lú ọ̀rọ̀ wa? Ọkọ mi jẹ́ kó máa lo ní. I love you, Wala. I say beautiful. I love you too. I love you too. Well, where the money now? Well, nah, now because of you, I quickly go. Eh, you see? Thank you. Ah, the money plenty. Oh, money plenty, so say. Ah, thank you. I love you. Yeah, I go take him for you, you understand? See, you see that my husband? I go leave and marry you. You don't get them possessed. You know, your husband, I don't get them possessed. Thank you. Well, nah, you don't leave that one. You know, Sabi, take care, woman. Ah, it is okay. Well, nah, I love you. Well, you're so beautiful. I like you. Oh, thank you. Abaki. Babe, calm down. Mani, calm down. Take any day last night. My bad first lady didn't let me like it. Ke mo ti gba emi gan fun ewa yin nkan ti ma se fun o mo pe mo ti so fun a ma ma ja sile ni because mo kin se Uber driver eyin ore mi ta lo re mi o so re o e ma binu osiwo ni eh wa fi 3 hours se makeup what is it se won nikan ni I said I'm sorry 2 hours makeup si ki ma paro mo understand pe ma binu emi na understand pe mo da yin duro every time lo ma se ti mo so ko to sele ki ma sele for good 2 hours o kun oju kilo n kun make up kini se bawo re I ma be me understand pe ma da in do so I ma be no service not enough you like it no ah o ti po ju you sorry se ba ti mo pe kini mo mama o ti fe ma bu mi ba ya bi o fe ma bu wa bi won lo fun e lo anyway ya de ka ma lo e de ka ma lo de ka ma lo I don't go for America, travel to England, Jersey. Where me, I come, they say suya for all the places. You won't make I come here, make I come, they sweep me. Hey, no, sir. Wait. See, if you talk about where I go, share the radio, it's none of my business. Oh, wow, feel sparing your way. Sorry, but some of us are for any pay. Toba Simo, we pay already. That's Balemo. Wole, I don't tell you, make I know the talk, but what you mean I know the year? Because if me I talk and for all year, I go to talk. Eh, kilo something. Why, Wole? Oh, go share joy.
It's not your fault, see? Eh? Ada fun yin ya de. E ka sun. Yes, ma'am. Hey, imagine. Kini lasi te gbon gba te o le si. O lori temi o pe. Ah ah. Because mo so toro. Kini kan to sele? Ko gba le ni. Ah ah. Ngo aboki. O gba ile wo. So wa all right sha. Bi mo se to yi, eh? Mo ma mu igbale ma fi gba ogbonu compound yo mama ni gbogbo yin de ma rin koja nbe bayi kini wo ni got wo lori ti o ni gbale ninu le o de n gbenu leyin well I don't know say I no get time for sense because I no get time for hot man no me and you we know say you I be single mother eh me what I don't travel to America go sell am for suya eh I go come here call the suya very soon wait that very soon wait so emi ni mi o loko iwo loju duru bi oju akata yi wait ah mo se se wa ri pe ori e o pe nsin ni so ti ye wo nkan temi ati e ta ma jo ko ninu leyi oda mi o raye titi e leni yi ijo mi apade e wo ya de e ma binu sori nkan ti ma so fun e ni pe to ba ti mo wi pe o gba le nu le oko mi ma fun e quick notice I know Ale si e o I do you do hey imagine eyo baby sweetie e wa nbi eh e bo bi e ti e baje emi o ti e to kiki lowo yin temi ni wi pe eyin na se ti roko ni soko yin ni won ori yin o wa pe lati so wi pe ke ma gbalẹ nule e se yawo landlord emi ni ki ma gbalẹ fun yin ni iko ti ma so fun eni wi pe omo luwo ni yin omo jebun ni omo jebun ni e and your proud green jebun o de le gbalẹ nule sori ko ti ma so fun eni emi ka to ba ti mo wi pe o ni gbalẹ nule a ma fun e quick notice ni iko ti ma so niyan o iko ti ma so niyan to ba ti we imagine o lo pa ko ka dai o so ni oko mi di li e I'm talking to you emeka ri o pe ni madam se eyin ti gbo tan tori eyin gbo lataro ni o be mi let's go ko se jo yin oko mi Hey, my dog will let me. I don't tell you, make I know they talk with me. I know they hear. Well, they talk for you, but hey, what did I do? I know they talk, no, they talk for you, but talk with it. I mean, I hear. See, what are you looking at? I'm a graduate from Kuruwon Kiki University. They want language yet to a circumstance. Hausa, se kacha woro wanka. Banka shege. You've not paid my house rent, and you're bringing. As a say you know for refugee. Calm down, what did they do you? Talk about what you put down, what you make me silent. Show me why. Ah, you're going to show me. Baba, I'm going to calm down. Carrie, you got the one money, quick? Yeah, sure, why? Baba, I said I can work you. If I got going on, I'll be back by your band. Why do I want my good guy? Why my good baba? You might like to wallow me, Abby. Ah, Baba. Baba ta lo wa le wa I na ye baba sori iwa bo se wa olorun fi kun alwarka to ni o ni kun January be sori awon me da to ku yi won ma pe advert to bistuary won kiri everywhere baba na wetin I go talk boy we go go I love hey when you are no like when me I go fit for you when I go change him for you because when I leave for America why I dey send him for suya. Police, I know they allow us to. Well, let me and you where I go fight them today. See, well, let me and you where I go fight them today. Well, if I touch you again, I go kill you. Well, see, if not because I'm a gallant soldier. All your mate idea is inside some bizarre. They kill them for program. You did, you did. I know they get them for sense. I need to get them for sense. That is cash. Okay. Well, then you keep me. I won't bother me. Follow me. Come on. Wait. Well, if I push me this time around, well, if I push me this time around, me and you, I know go take him.
Wala, you don't say where I don't want to America. Why are you stuck with here? You think I don't carry my dagger, I don't go give up. Wala, you touch me. I decrease. Hey! Sori oro ton so yen emi na tin ro mi understand won se awon comment to ye pe as in iwa to ye ko ma ba lowo mo luabi won won wo kiri ti su mi o sawon nikan ni ti su mi pelu ogbon ti e bayin si kilo bi a le se emi ro pe ka lo aso leti won si bi kan ko won da do pe ni ko na ka won ma ri o mo tori gbogbo ton si ko as in ko be mi lara mo to ba ti e peyan lo ni fun ara ni ma pa fun e won ni mi understand won mo sori oro won ke soju lasan yes now aye tin se won aye ti wan di e so o feel ben ni sori emi o believe ninu aye so understand sori ile aye ta wa yi afofa lo ma poju o ma so pe aye jo so fun mi se aye lo so fun won ko ma mu chofi egbon ma mu chofi won mu to 17 ojumo kan igba ti won mu to kereju ni won le mu o le mo create meta jo wa so fun mi ba pa lo se ni misbehave wa so pa yi aye ko now so mo so mo ko to ma du mi gan gan ni lowo yen sori awon ti o to kan ma so osiyan awon gan gan lo ma so osiyan sori oni baba kan to n gbe ni backyard nbe yen solution jo ti yen mo mi sowo ko de tori kan meji tori egbon ni wo o mo mi sowo to pe mi fe e bomo lowo awon ti o to kan ma so osiyan won so osiyan tori won iye ti e kere ogini ogini ko ma lohun fe fe mi ogini yen o tu po ogini ogini o si nkan to joyin o ti e ni ri okay o ti ye mi so e bi won ko on ba ti soro won ni iso eni lo to eni bepo ti o ba se wi pe nkan to sele ni se no wa la sa so kila ma se bayi ewo boya ke file mi te ba ti mo ta ma se ke mi See, eh? You call me the first lady. Eh? You can't carry me go down here when you guys. Me, I don't like him. I don't like him. I don't like him. Daddy, you did that. I like you. Good job. Good. Me, I don't like him. Me, I don't like him. If I did touch him for my son. Hey, well, I mean, I don't need to come. Alaji, show money, don't they? Well, I mean, I go carry you go oriental with them. Alaji. Alaji. I go to her. Well, I turn the mood, you as well. Oh, shock me, go. So, hey, me, JG. Go to enjoy when you know the last joy, joy, lele. No. Then, my John, she be cut and last. Look, you at the hand, pretend. I should need to buy. Ati wo loju du du yi? Tin ti ba yin le. Wole iya de single mother, wole hear my word, wole no be. Emi tun ni single. Wole I know the agola, no. Test so wrong.
ìyá dé ẹjọ kò rí bẹẹ àrò rí bẹẹ ṣe ó ní kí bóun bó kọ mi sọrọ ní ẹjọ. Òkè àmú gbọ́ pé bóun bó kọ yín sọ̀rọ̀ kọkọ yín lè máa jẹ́ kó òun lè máa gbélé lọ́fẹ̀ẹ́ àbí. Mo mú mi àti ẹwọ ọrọ rí bẹẹ ṣe ro ẹṣẹ àánú mi. Báwo ló ṣe rí rí? Màmí ni bí mo ṣe rí ìtọ́kọ mi rí bẹ́ẹ̀ yẹn mi lè máa ṣe ṣìnà. Èmi náà rí bẹ́ẹ̀ mo rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè máa ṣe ṣìnà ara ń yọ ṣìnà ara ń yọ mi bẹ́ẹ̀ mo máa sọ ni mo wí yẹn ẹ wá fún wá sínú òkùnkùn láti jọ ọjọ́ yẹn ìṣolúkọ báyìí lẹ́yìn oríyìn ti burú láwọn yìí torí ọ̀nà ẹjọ́ ẹ pa mí sílẹ̀ ẹ má pa mí sílẹ̀ ké páyín sílẹ̀ kí n má pa yín síta òkè ẹjẹ́ ká ṣe báyìí bá ṣe fẹ́ ṣe ilé iṣẹ́ ń gbọ́ mi báyìí ní ìsinyìí látẹnu ẹ̀ níyìí lọ tí nǹkan yìí ti ṣẹlẹ̀ lójú mi mi ò kọjú kó mo fetí gbọ́ nìkan mo ti rẹ́kọ̀dì wo bẹ́ẹ̀ ṣe jọ ń ṣòṣì yẹn mo ti rẹ́kọ̀dì ẹ̀ o látẹnu yìí lọ gbogbo ilẹ̀ tó bá ń gbá owó ilẹ̀ tó bá ń gbá nínú kọ́ńpáǹdì gbogbo owó ilẹ̀ pátápátá èmi ni màá máa gbowó ẹ̀ gbogbo owó ilẹ̀ tó bá ti san pátápátá ọwọ́ mi ló ń bọ̀ ọkọ mi ló nílé mi kọ́ ṣé kí lọ sọ fún bàbá gbẹnusọ̀n mo ṣe ń bọ̀ lórí títí ẹ̀ gbogbo owó ilẹ̀ pátápátá ṣé ẹ faramọ́ àbẹ́ faramọ́ ọkọ mi mo ti gbà ẹ ti gbà mo ti gbà ẹlu ẹfun o ti gbà mo ti gbà ẹ bẹta iwọ olójú dúdú wọlé ẹ ló lè yẹ bó ti da àìlè tó bó ti da àìlè. Kífṣọ̀ jẹ ń gbọ́ràn. Àbókí ìwọ ń tiẹ̀ títí ẹ ò tiẹ̀ pọ̀ sórí gbogbo owó ná tí mo fẹ́ lò nínú ilé yìí mi ò bá lo 20 years nínú ilé yìí gbogbo owó ná tí mo bá lò nínú ilé yìí ìwọ àbókí olójú dúdú ìlú wọn máa sanwó ẹ. Wọlé ẹ tó kàn pọ̀ English. Where are going to use for this house? Now you go to pay the money. Okay! Okay! What's it for my place was done, but we get them for people. I can be now. What did I do now? Shut your mouth! I say shut up! Shut up! You want me to go to Abala Lodge? I go tell her. You go pay! You don't go pay her. Well, I go pay. You agree? Eh, now you gonna pay everything. Well, I go pay. Bad amour. Yeah, you. Baba, kilo je. Show wa. Kilo de. Oh, yo, like you wa. Soro to po. O ko fe ki wa te loyan. Fe. Ki wa te loyan. Baba se gbadun. Kile so yin na. Yo se mi. As in, ṣe gbádùn ṣá. Presently, Nigeria wà láì. Ọtí tẹmu yẹn ti kó sí i lọ́pọ̀lọ́ bàbá. Kò sáré bọ́ọ̀dì tó wà òkè tóbi nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Bẹ́ẹ̀ ṣe wà yẹn wà òkè. Ọtí tẹmu yẹn olú máa bá yẹn jẹ́ pátápátá. Dáadáa olú máa bá yẹn jẹ́ ọtí tẹmu yẹn ti kó sí i lọ́pọ̀lọ́. Ẹ bẹ́ẹ̀ ṣe ń rùn. Tẹnutẹnu yóò ń rùn gbogbo ẹ̀ ló ń mọ̀ra wọn. Bàbá àyá ẹ máa rùn. Àwọn ìyáálé yín ló ń rùn. Tó yẹ ẹ ní orí tẹ ẹ rò rárá ṣé pé ẹlú tẹ ẹ rò ní ẹ ní máa sọ fún èmi ẹ mọ bó ṣe jẹ nílé ìṣá ẹ mọ bó ṣe jẹ ẹ sọ pé ẹ mọ mí nílé àti ojú tí ó ti dì ẹ mọ mí nílé rárá ẹ mọ bó ṣe jẹ. Tí ìwà ń mọ̀ ẹ́ ṣé màá ní ìyàwó Yíwò ni. Ẹ wá mọ̀ pé ìyàwó Ibo mo jẹ́ ìyàwó Emeka mo jẹ́. Mo mọ̀ pé ìyàwó Emeka ni ẹ́ mo sọ pé kébé àti ẹjọ́ máa fẹ́ra wa. Ṣé ẹ sọ pé fẹ́ máa tẹ ẹ̀mí ní ọyàn. Ṣé mo toast ẹ bẹ́ẹ̀ ni tàbí ní ká sòótọ́. Bàbá àti toast àti tẹ̀yàn lọ́yọ̀ kì í ṣe kankan náà. Kí yàtọ̀. No, mama get here wrong. There are two different things tó o bá mọ̀. Èmi kàn sọ wípé kò gbọ́yàn ẹ wá màá kàn sọ wípé máa bá ẹ tẹ̀ once in a while. Bàbá tẹ bá gbé ọwọ́ yín wá àti fi ṣe fún yín bàbá ẹ bẹ ṣe ń rùn. Àfiṣe fún yín wọ́n ti fi ṣe pé fún yín kẹ máa mọ sí iṣẹ́ ìnìkan ni. Kíkì ẹnìkan lẹ̀ mọ tẹ ìnìkan ló dáa ti fún ni ọtí tẹ̀ mú ilé ayé yín tí wọ́n kọ́kọ́ máa kà ẹ ti fi kọ́ lè mí yàtọ̀ sílé. Sọ́rí nǹkan tó ẹ̀ṣọ́ tí ń lé bàbá. Nǹkan tó sọ fún mi dùn ni pé bí gbogbo láìsọ sọ látẹ̀kọ́ pé wọn ò lórí tí wọ́n wò. Nǹkan tó sọ fún mi ni pé bàbá tó bí ọ̀kọ́lé. Ẹyin lè wá kọ́ lè ṣe kò kí n ṣe àwọn tó wà lẹ́yìn bàbá mi ò ráyè títí níwọ̀lẹ́ ayé ti ṣe yín bàbá ayé ti ṣe yín ó sì yẹ ẹ lè fi lẹ̀ wọ́n ti fi ṣe yín bàbá ayé ti ṣe yín bàbá ayé ti ṣe yín kọ́bẹ̀ sí máa post àgbéṣọ́ àríyẹ kiri torí pé gàì
Ghana, Nigeria, am I jacking live? They be caught. They be caught. Can't come out tell on your pay. Can't do that pay. What the? God, I'm frustrated. Kí ló wá ṣojú ẹ̀ tó kọ́ rẹ báyìí? Ọ̀rẹ́ mi, ó ti sún mi. Ṣojú mi nìkan ló kọ́ rẹ lọ́wọ́. Inú mi ò dùn. Imagine ọkọ mi. Okùn embarrass mi kiri àdúgbò. Ọkọ tèmi, ó máa mọtí, ó máa rí nínú gọ́tà. My own husband. Ó dẹ̀ ní kí inú mi dùn. Ọ̀rẹ́ mi, ojú òun fẹ́ ṣe lè dá. Ó dẹ̀ ní kí n máa rẹ́rìn-ín. Kí ni mo fẹ́ ṣe sí ó ti sún mi? Kò sí nǹkan tó máa ṣe sí. Ṣòro ti bá ní ọ̀rọ̀ tó ń sọ, kò wọ̀ mí létí àbí mi mọ̀ ń pa irọ́ ni mo pa fún ẹ. The only thing I will just tell you is to fast and pray. Kí ló ń sọ ẹ? You mean prayer? Ọjọ́ wo mo fẹ́ gbàdúrà dì? Ṣé mo fẹ́ sọ pé àdúrà mi ò gbà lórí ẹ̀? Àdúrà ẹ̀ ò tí tò, àwẹ̀ ò dẹ̀ tí tò. And even as a friend, the only advice tí mo máa fún ẹ ni pé kó wà nílé ọkọ ẹ. Iṣẹ́ lè ní kó kẹ́rù ẹ kúrò ní ọkọ kó wá kúrò níbẹ̀ kó máa live as single mother or a single lady. Doesn't make any sense. You have to cope, you have to endure. Ọ̀rẹ́ mi, prayer. Mo ti gbọ́ ṣe pé kí n tún máa gbàdúrà mọ́ àdúrà. Mama, assist ẹ tó bá jẹ́ ẹ̀, I will assist you. Do you want that? Ọ̀rẹ́ mi, thank you. Àdúrà kò tó jù. Tọ́ pọ́ máa mú fàfà láì fún wọn, bẹ́ẹ̀ ẹ̀ fọ́ rẹ mi, fọ́ mu, fọ́ mu, step. All these wà á mú láti fi ṣe ń tìbọn o ó máa bẹ ìwẹ̀rẹ̀ ara kúrò kúrò lójú ọ̀nà kí n wọlé o tọ̀ torí ọlọ́run ń fẹ́ wọlé ìṣẹ́yìn sọ́wọ́ ó ń gbòòsàn nínú ọ̀tọ́ kí n máa wòye kí tẹ́lẹ̀ ilé àbá ẹ̀ ló fẹ́ wọ̀ ayé jọjọjọjọjọ o mẹ́fì bàbá mi ṣeré o jọ o ìgbà náà bá ti mọ́ tiẹ̀ rún mọ́ máa sọ kọ́tọ̀kọ́tọ̀ o kí ṣẹlẹ̀ wọ́n ti káǹfà. Okay, àwọn nẹ́pà ọbẹ̀ jáná tó wà ti sọ 25 owó náà wàhálà ẹ̀ màá nú ẹ bí ejò tí wọ nílé jẹ. Báwo ẹran máa náà palẹ̀ báwo ẹran máa náà palẹ̀ ń bá mú ọ̀fọ̀ wọ́n bá ti mọ́ sí ẹ̀yọ̀ báyìí jọjọ́ pọlọ́rọ̀ sọ́ọ́ máa ṣàlọ́ ẹ kúrò náà kí n wọlé jáde ya kí tẹ́lẹ̀ gan àwọn kùtùkùtù. Wọ́n kọ́ bẹ́ẹ̀ kí n láì jẹ́ wọ́n ń rap tó bá ti ṣe tán wà á fún mi lówó. Bàbá lánàá tó rún ṣe mí láìkí rẹ o àkíde kí ṣẹlẹ̀ gan a ń lọ́fọ̀ fẹ́ wọ́n lè ń bọ́ láti kọ́ ṣe ó ń dà mí dúró lọ́nà wàá bóun ṣe ó ń bá lọ padà jù nù ṣé mú ni o. Bàbá ẹ̀ ló máa kú dáadáa. Bàbá ẹ̀ ló máa kú jù lórí ẹ̀ dà orí èpè. À ń ṣe ọmọfọ orí lánàá mi èpè rárá o orí ẹ̀ pé o àmọ́ ẹ̀ sì pọ́blẹ́mù. Ọ̀rẹ́ ti yé mi. Ẹ̀bi n báyìí fún ẹ ọ máa kọ́ ara jù nù gbọ́rùn fẹ́ sọ báyìí fún ẹ tó fi mẹ́rin ọkàn rẹ̀ máa bálé àbè ló máa jẹ́ ń wọlé. Wàá fún mi ní trọ́fì. Trọ́fì mẹ́rin máa fún ẹ. Kò ní dá a fún àwọn ẹ̀fà. Ẹ ọ̀rọ̀ ń sọ ẹ yẹn ń wá lọ́run trọ́fì báyìí fún ẹ trọ́fì ń máa wọlé àbè. Ẹ ṣe pọ́blẹ́mù. Ẹ lọ kọ àwọn ẹ̀fà kó wá ká wáyà kọ̀mẹ́lì oyi maa n ṣe ṣe maa rẹ ṣe yẹn ìgbà àwọn àti bọ́tì jẹjọ pọlọ rẹ ẹni ṣùgbọ́n àmọ àlálọ ṣèkáwọ lè ní àbí ẹni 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 ẹ
30k ni o a de ma ra o eyin obirin pelu party baby na a ma lo party yen o ke mi to le ra nte mi ma ko so fun oko mi to je mi to lo ma fun mi lo mo trust won ma fun e ma worry ba ti mo pe mi lo tele jade mo se ni ah mo gboro so fun to be won ni oko le lori aya o ah party e ma be do a gbudo lo se ah you ko keke do pe ah ala du mi o I'm going to go to the house. Ah ah. Babo. Baba dalagba. O po se o meji fe okan. Ah ah. Bo du du. O mo ran lodun mi ni. Ah ah. Ko se en ti o mo won. Amu ti. Amu. O mo dada. Ah, la lodun mi ti bula. Jo di se le pare. Kre we ko lo soke. O ye wa le. O se ri asa yan to be gun la da. O be ma la lodun mi da lohun. Won mo fo e se mo. E se mo lanu ko mi to de ni. Well, I'm not going to trust you, man. I'm going to marry you. Marry. I'll go. Trust me. Marry you. Go, go, go. I'm not going to trust you. I will room down, move room down. Who landlord? You better see my bag. Oh, landlord, you mean you? What's your wife? Oh, Tini. I didn't see her. She landlord, you didn't leave by. Landlord, you mean? This is my boy, Jenny. Ongwala is your way, Tini. Ah, pull me to the trophy. I don't know. I don't know. Papa, I'm going to go to the house. Oh, we love you, ready for me, man. I'm a fan of Fisher. Oh, right, you're a for me, huh? What you're a now, my gano. Well, that's why I'm gonna go for a 12 baby. So, it's your arm, you're a little. I'm not the one, Mamma, come out, look at the car, that's good. I'm from trying to come to the Oh, rush. Oh, rush. Probably my law. Well, we'll go for 5 to go for you as a woman, my law. You ain't around that trophy. Abi 250 ni won ma calculate 25 lo je mi njo mo fi aye mi se won o e ro lo kan wa so bi ma gbe gba
e ma so iwe won ta sun ah o ba ki mi a ma lo le mi o ijebu ma lo le a ma ko su account pe ye mu je mi 15 je se wa a mi je se wa o na to ku se mo je se wa so to fi mu so do ko mo go ni to le so po be ja wo le ma ku ku si gogo to mi esi e ko la ise ba ya No, like seriously, and she or she. Hey, say in the corner. That's all for me. Say in the corner. Hey, best, don't you tell everybody you know? I do go. What's in your money? Hey, my lot, my boy, hey, my moti kiri. The part of my moti, eh? Tell me, call the sense, tell me, call up, bolo. Yes, she was no man. Care moti, care rawon le, care moti, care soup. Awon eyin ko eyin le ma moti te ma rin kiri te ma subu titi nbo won ma ko le yin lori life ko le n live yin te ma mo o eh no e do en wo mi se mi make sense ni e we gbon mi awa nikan la le ba yin so toro se ri oju yen oju tinti waju to ba come to war te ba fe moti e le ra oti ke de mu ninu le ke de sun eni kokon ni mo anything ko te se yo da won mi temi la de se e kin boko yin soro ni to ifa ni e ba boko yin soro mi o ye kon ti stop nkan ton se yi yo kon se bi first time te yin ma gbe oko mi joko te ma soro e bere lowo on lo joko yi bo ya mi o kin ba soro bi mo se so la ro ni mo nso loso o da pe tin ba so so ti oko mi o gbo si jade ni I'm fucking tired of everything bo se tori pe oko mi mo ti ma wa kuro le oko mi adura ni mama gba o. The only thing I believe in is prayer. So, kon se pe emi no ba soro ebi lowo e. Bi mo se ngbadura laro, ni mo ngba loso, ni mo ngba lale. Ko ti en soro ro ebi lowo temi lade. Toto ni. Mo mi ma ngbadura emi ati won nu la ma njoku si la ma ngbadura. O ti su emi gan se. Eh, ni school bayi ti ba fi le nlo bayi. Ah, omo daddy drunkard. Omo daddy drunkard. Omo o ti su mi. Eh, and I don't like all this. Ah. Eni su eni gboko to mi so egbo olojun ti ohun e wo e an ba so won ni ti egba tabu ba wole to ba rin jade pada o sinu won so mi o won ni pe lo ro yi ni o kun ma ma ja fun yo ma ja o to mi understand o o tin poju ati e so re gbo ti e da so e so e wo suru la ma se o but ko ni make sense ko ma so anything no mo tin o si nfa e so sori oye so la te kan ore le lo wo ti mi ko jo mi o go ta kwe lo mo daddy drunkard wa be la awon student e se carpenter ni daddy e wa pe lo won daddy carpenter wa le owo daddy mechanic be lo won lock to je ni pe iwo ni kan lo mi ba ye o mo knock e ibe lo wa ma gba mo mi titi lai lai olohun sey owo news ten karate kan ile ti boring si mi me e te piti mi mo jade lataro ti ba kun ko mo ti moti e o mo se why mo lo si mi ti mo fe lo moti wala ge yi ni ke wa se family meeting. Iwa ko wa yo mari kiru ti e wa takoko bi akobi were ko ma rojo temi kiri mo ti o mo ti jo daddy temi lade bo si le se yi o eh imagine e de so re imagine se da mi dani ile ile be ka so no e ni so ni ke ah e mo da mi da o ti su mi ti mo se fa lojojumo niyan oju yin kala wa bi ton ni ge o be do nka ai se do ki master iko to dun mi no ro yen ni pe ti oba ise nso ro o ma ide fo o fo bo mi ki lo fa ah ati ni on won gba inu oko mi run ohun gangan ni ewo ko te ma so fun ni pe adura te n gba yen ni ketera mo ola gba adura yen ejo yen kin bi ni ibere ko ejo to le se kopu ni le te ba wa ni le ni emi ni a ma fleet ni e ma I'm on fleet. Oh, ma. Yeah. Mm. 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 Mm.
Love ma, go in the Taiwo. I'm sure he's not drunk like me. Hey!
Oya esun era ko ni buruku lo ah e ti ja ninu abi mi o ma ni suru o ma ni suru ah ni wa ba se o ko ni buruku papo me ba lo ta ma ni e so lo ti ba ta ni o ko se ya ma ya ma ru bi ba igun bo du se mu wa lo buruku wa ba la lo du e no ko se bi olosi bo ye boju eyan ba ri dada dada ni o ko wa bi ba la so for not e ko ni buruku ore mi o ko roju mi so kon dabi gugun rege ni. I'm not happy. Oro ta nso e na ni isin ki ma ma lo kun tun ni oko mi eru ma ba mi ti ba rain street still the same thing oko mi ma mo ti kiri wo emi te ti make up mind mi mo ti wo pe kin gbogun eku fun were ko lo ku danu ogun eku fun kini yen ki lo sele gangan emi ni kon ma ko loko ni ore mi suru na lo ma ni suru ni gbogbo kini igba awu atadura o ti to ore mi to ba tun soro awu atadura nwaju mi mo le change e fun e Oh, we are tadura e na ni lati joy. O ti sun mi o, nkan ti mo de ma se ni mo ti so yen. Ah, yes. Wuri ni mo se, wuri ni mo se. Eh? Me understand e, ki lo sansin? Mi so kan. O so kan si oni ajo lo se, I don't understand. Ore mi se bi won na lo wa fe jo sun mi popo en gobirin ni mo se ni kin sanu e pe oju godo tore mi o. Ore mi godo lorogun. Yeah. Mo gbe ipe iwo lo nse mi ori ni mo se tori e ni mo se rin si lo ibi awilade mo je kewo gbo emi lo mi dopa na emi lojo to pohun emi layere to je ye oloko emi la langba degidegi tin so ba gbon rete rete wo ibi ni ko mo wo e ki lo po ko re ade ni ade ni baba ki lo ko ya re ami mo ruko ya o ye ko bere ah o ye ko bere Asake. Asake. Asake ni baba. Oja. Asake ni. Mo wo bi. To. Ade o ma Asake o. Mo wa po ri ele ni ni o. Nitori Oluwo won ti wowo. Oluwo won ti wowo. Aluku mo jado, aja ran ti ran. Agbe dudu ori te, marun ni won. Awon mayo run parapo. Won bo wu mi la dise. Ohun mi la gbe ko fa jade gbogbo won foju kokun ba gbogbo won loku. Ohun mi la ni bo loku si. Won loku so wa won gbo magba. Ohun mi la ni to ba je bi ti won ni. Oluwo won ni wole. Ori elepele peda. Bele ko ba ro kan to a ki bu si bonu. Oh, ade o ma Asake o. E kini re re. Elekeji tin ba ti pe mo be ko je mi. Ade o ma Asake o. Elekeji re re o. Eleketa bi n ba pe o to ba je, a je ko je wure je je le. Order ku to je mo je mo. Ade o ma Asake o. Baba o re. Baba, oko re mi re. Baba e sanu mi, e ma ki ajo re mi re. Ore mi o so ni wahala. Omokunrin ko sobirin ti o le gbe boye gbe dudu lo gbe pupa baba isanu ore mi e ma e ko lorogun eso ejo to ha wa yi kana na pada yo mu mu ti ade o awa yi kana ra ye pada leni ko mo ko bi nlo ko wa ro mu ti kiri oti ko mo mu oti amu takiti ko mo mu ti amu jasigota gbogbo bi to ba de ko mo mu ti kiri ni pada Baba ko sinbe mo. Ko le sinbe. Ogun ti o je ewe re lo kuku. Ko re sin ni mo wo yira. Wo yira ko mo ba re ru keru tori eru keru abi lala lenu. O mo lo. E se baba o. Baba e se o. Mama ri lojo mi. E se gun baba. E seun. Eyin ya mi so womo nga. Apani ma wagun olokiki o. Eyin oni bata kini se tin ba ni ja lo e fara kan ni. Eyin osola solo osolo sala. Eyin ya mi Alake, Asake, Ajiun, Adibola, Ajimaje n to legun. Mo ti pa mi saye. Ah ore mi e. Ore ni mo se. Ore mi.
Oya ibo lodo baba. Je ka dodo baba. Se be mo rojo fun e. Oya je ka lo ma lo bebe lodo baba. Oni sojo. Ore osi. Ale ni awole igbasowo awole alapandede ko le ti etan ti o kan le ti o kan ru ogun o ogun lanjo ajoluwo baba ti mama eni baba ore mi se su ani baba e sanu mi baba je ki lo so yi e je ki soro ore mi sawon ni se won lo wa ibai je ki ni suru ki soro e duro te ba fun ayi lowo so igba won ya mi do baba yo baba baba tolani ki lo sele baba se ri oko re mi ti mo so ngba yen pe o n gobirin o se balabala kiri o n re baba to ti ye yin sayi kala baba baba ore ko mi ni oko mi mo ti kiri ni o mo ti kiri ti poju se bi mo so mo lojo si mo ni yo mo mo ti amuta baba e so re se be baba e so ki wa tun le be baba e sanu mi mo fe ke je ki oko mi wa normal e do ko mi pada fun mi o ti ye mi ki en yi kada e pada ko mo ko mi baba rara ni ko wa oke oko mi ki ri oko mi o fe ri oko re so a oko re se ko ri ni baba ore mo se ore mo se lowo ta de eni suwu ni se ri emi baba lawo to mo ogun ni mi o e wa fara bale ti nkan ba wu ni loju a bi le le re ni e je npa awon iya mi baba eyin iya mi o so omo nga agba ni ma wo gbo lo kito ogun oya lawo mi seyi oko mi o ti seyan gan o oko mi be ni oko mi o seyan ah oko yin seyan lati gba kekere re si ni ah eni to sise omo agba ni awon agba lo nbinu si ah temi ba mi aye mi ba awon agba to si nbinu si oni ko ma ko bi ni kiri ni amo igbiyanju ti wa awa yi pada ko ma mo ti eh leyin ta ba fe yi pada ninu ko mo mo ti kiri abi ko ma ko bi ni nkan ni o mo si ajeje baba mi o fe ore mi se koko baba ni mi se koko e wo e ko ri wo yin ke ko ri wo yin ku won bi mo to baye mi se koko Eh, seri, ani ipo si solution kankan. O ti baye mi je. Baba. Eh, ore yin ko lo baye yin je. Oko yin gangan lo baye ara re je. Eh! Mo gbe o. Yes. Baba, ijo mi fun mo solution. Segbon ti mo wi ni mo ni ko si nkan ta le se leyin ko mo kobirin pada. Te ba fe ko mo kobirin, yo mo kobirin amo eledua nikan lo le ko re yo. Ah! E wo, e mo pariwo. Mo se si baba. Te ba ri igba te fe wole, oni se kan ti mo se lowo. Te baba kini so? Ko si nkan kan ta le se si. Eledua nikan lo le ko yo. Yeah! Te mi ba mi. Mo pariwo bi ya. Mo e pariwo le awo. Omo mi o, omo mi mo e pariwo le awo. E pe se bu je lo, e mo lo. Ah! Alafia fun yin sister bi pe Alafia sir ehun emi ni mo pe nipa oko yin mo ti badura mo bolo hun so sugbo mo ta mu mi eri nkan yan kan pe la mu mi eri nipa won nipa oko mi be ni oko yin o ti se ileri fun mo bere kan oko mi be ni bi pe o ma fe sugbon ko mu ileri yan se arabirin lo wa lo nile yemi wo to wa lo sa ogun soko yin ko di pe o wa fun ko obirin ke ki ore yin te soro fun mi nipa e ko to wa lo si ile yemi wo o wa to se ogun to fi di pe mo ti bi se so fun mi nkan ta mi mu mi ko ju be lo ko yin o se leri fun enikan ti o mo se isa gbogbo ẹ ti rí bó ṣe rí mo ti understand nǹkan tó ń ṣẹlẹ̀ mo kí ló solution sọ̀rọ̀ yìí kò sí kan tó ṣòro ṣe níwájú ọlọ́run ṣé ẹ nígbàgbọ́ nígbàgbọ́ sáà bíbélì ní tí èyí bá ní ìgbàgbọ́ bíi kó o mú stádì
yóò pàṣẹ fún kókó ṣídì yóò sì rí bẹ́ẹ̀. Bíbélì nìkan sọ wípé ohunkóhun tí èyí bá béèrè lórúkọ mi lòún ṣe fún yín. Tí ẹ bá ní ìgbàgbọ́, kò sí nǹkan tó ṣòro ṣe fún Ọlọ́run. Fún Ọlọ́run, ohun gbogbo ni ṣíṣe. Ṣó ti yẹ yín, tí ẹ bá délé, ẹ̀mí kan pè mí. Bẹ́ẹ̀ni, màá bá wọn sọ̀rọ̀, àjọ gbàdúrà papọ̀. Ṣó ti yẹ yín, Ọlọ́run á ṣe fún wa ní agbára Ọlọ́run. Torí kò sí pátágbéra ṣe ti, àjọ gbàdúrà ni Ọlọ́run á ṣe. Ṣé gbọ́, ṣe kéèké ọ. Ẹṣẹ̀gùn ọmọ rẹ̀ ni àpò ṣe pásítọ̀. Bíbẹ̀ inú ìjáde. Ẹnu àmú jáde, mo bá ní sí wọn rẹ̀. Ọlọ́kẹ́ ẹ̀dẹ̀ ìkẹ́bà lè bá mi rí. Thank you, sir. Ẹṣẹ̀gùn ọmọ. Ọ̀rẹ́ take care. Mo máa wá sí program lọ́la. Ọmọ respect. All right. Ọ̀rẹ́ take care. Ọba tó dá mi.